Thank God. God of white calling. God has done a lot of wonders in my life. I was saying, mo ti e ti fe mo so fun awon omo mi gan pe ewo ti ma ti ku egbe mi lo si site bi bayi ni ke esin mi si. I was in a hopeless situation at the point I almost told my children that when I die they should take me to a certain place. Sugbon Olorun wo mi se lati inu and he had mercy on me. O si gba mi lagbara and he delivered me totally. O so ibanuje di ewo ninu aye. All my sorrow to God. Gbogbo ikorita eni reti ti mo ti ba ara mi Olorun so si ni pere ni le. Myself that don't manifest in my life. Idi ope mi keji ni wipe. My second testimony is that isele kan ti sele si mi lati bi odun metadilogun. Certain occurrence happened to me. Mo san fi eni sabo pe ogun yen. But with faith I was enduring it. Titi to fi di odun ti o lo e ti mo wo inu pe ti wa. Last year when I came to this church. Sugbon gbogbo bi mo se n gbadura e si mo kan pray. Ti mo kan ri na ni wipe ko si nkan kan ninu agbo ara yi. All I saw was that there is nothing in my body. But I have severe pain in my body. O ti e to ipele kan mo wa ro go pe. God say I thought that God. Sebi iwo lo wa mi ri wa si inu pe. You are the one that located me and brought me to this church. Gege mi ni mo mo joko. I was sitting alone. O wa gba mi ni agbata. Deliver me totally. Sugbon Olorun tun mi sile.